Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, mo sọ fún yín pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ó tún ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Unto this matter náà ni Yorùbá nation náà ni a wà. No retreat, no surrender. Ìdìde òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jáde kẹ́ wá gbọ́ ìròyìn. Ó tó gẹ́ ìròyìn tó lọ lọ́wọ́lọ́wọ́ nìyí o. Nítorí wípé kí ni ìròyìn fi ń tó wa létí lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn Fúlàní yìí wọ́n tún ti gbàrà, wọ́n tún ti lọ ṣiṣẹ́ níbòmí. Àwọn Fúlàní wèrè tá à ń sọ yìí wọ́n tún ti jáde débi pé wọ́n tún ti lọ hùwà ìkà wọn níbòmí. Ṣé mọ̀ pé tí ìwòye ní arí tá à ń sọ ní àná títí ìwòye lárí tá à ń pariwo nítorí pé most gbogbo wa mo mọ̀ pé a ti máa gbọ́ títí ìwòye, a ti máa gbọ́ bí wọ́n ṣe lọ ṣiṣẹ́ ní ìwòye. Ṣùgbọ́n ṣé mọ̀ pé bọ́ ṣe lọ ṣiṣẹ́ tó ní ìwòye, a ò gbọ́ kí gọ́vnà tàbí ọba ibì kankan kó jáde láti defend àwọn ọmọ Yorùbá o. Now ẹ tún jáde kẹ́ wá gbọ́n tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹyẹ èèyàn mi, lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn Fúlàní tún ti lọ kọlu gọ́vnà Ṣèyí Mákindé. Lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti dìjà, wọ́n ti lọ kọlu gọ́vnà Ṣèyí Mákindé o, tó dẹ̀ jẹ́ wípé ó ti di ìjà. Mo mọ̀ pé gbogbo yín ó ṣeéṣe kẹ́ ẹ má tí ì rí, ó ṣeéṣe kẹ́ ẹ má gbọ́, nítorí pé ìgbà tó kan ti gọ́vnà sìn, tó kan ti Ṣèyí Mákindé, a ò gbọ́ lórí pépà. Bẹ́ẹ̀ ni, a ò gbọ́ lórí pépà. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bí a ṣe ń sọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n ti lọ kọlu Ṣèyí Mákindé. Gbogbo nǹkan tí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ń rí nìyẹn tí wọ́n fi ń pariwo fún ìdìde òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan yìí ni bàbá rí tó fi sọ wípé ẹ jẹ́ ká gbara wa lọ́wọ́ àwọn oko Fúlàní. Gbogbo nǹkan yìí ni bàbá rí tó fi ń pariwo pé àsìkò ti tó ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Ṣẹ́rí, ẹ jẹ́ á dìde. Bákan náà àti Professor Banji Akintoye, gbogbo nǹkan táwọn bàbá yẹn rí nìyẹn tí wọ́n fi ń pariwo wípé ẹ̀yin Yorùbá ẹ má sùn. Gbogbo nǹkan tó rí nìyẹn o. Now àwọn Fúlàní sìn, wọ́n ti dé ọ̀dọ̀ gọ́vnà Ṣèyí Mákindé lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn Fúlàní kan jáde ní tí wọ́n sọ pé wọ́n ti sanwó ẹ̀mí wa fún àwọn ọba wa. Ṣé mọ̀ pé nígbà kan lọ jáde lọ sọ pé wọ́n ti sanwó ẹ̀mí wa fún àwọn ọba wa. Ṣé wá rí sí pé ó ń jọ káté kò jọ gàté, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì báyìí ó ti fi ń tiro. Nítorí wípé kí ni, a ò rí èèyàn kankan kó dìde o, a ò rí anybody kí ó dìde láti ṣe kí ni, láti jà fún wa. Wọ́n láwọn ti sanwó ẹ̀mí wa fún àwọn ọba kankan. Ẹ̀yin èmi ṣé kò wá rí bẹ́ẹ̀. Tí ìwòye lárí lánàá tá à ń sọ báyìí, ó ti kan ti gọ́vnà Ṣèyí Mákindé. Ẹ lè gbọ́ rárá nítorí pé ẹ lè gbọ́ ẹ̀ lórí newspaper. Nítorí pé kí ni, ó ti kan títí Ṣèyí Mákindé. Ṣẹ́rí, mo tètè ń gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ní èèyàn ní Ọ̀yọ́ state, ẹ lọ máa wò wọ́n tàbí kẹ́ make sure pé ẹ fi ìròyìn tó wọn létí pé kó ní kálukú ó wà kẹ́fù, kó dìde ogun ti yá. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ máa fi jẹ́ kó yé wọn wípé kó dìde ogun ti yá. Ẹ dákun ẹ bá mi share ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ nílé lóko lọ́nà ní ìrìn àjò wípé ogun ti yá. Ìyí tí Fúlàní ṣe kíni tí wọ́n pa wá ti tó. Ìyí tí Fúlàní pa wá ti tó. Ẹ wò, ẹjọ́ dìde dá dìde ogun. Ìyí tá a sùn ti tó, ìyí tí a sùn ó ti tó. Ṣẹ́rí, nítorí pé àwọn Fúlàní wọ́n tún ti lọ ṣeré fún wọn ní Ọ̀yọ́ state. Ṣé mọ̀ pé nígbà tí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho jáde, tí ó jáde fún òmìnira, ìgbà yẹn ni bàbá wa gọ́vnà Dàpọ̀, kí ló ń ṣẹlẹ̀? Gọ́vnà Ògùn state, kí ló ń ṣẹlẹ̀? Àárí kẹ́ dìde mọ́, kí ló ṣẹlẹ̀? Ṣó ti ń rẹ̀ yín ni? Ẹ má jọ rẹ̀ yín. Ṣé mọ̀ pé nígbà tí bàbá dìde, nígbà tí bàbá máa sọ̀rọ̀, tí gọ́vnà Dàpọ̀ máa sọ̀rọ̀, ó ní tóun bá tiẹ̀ rí irú èèyàn bíi ti olóyè Adéyẹmọ Sunday Ìgbòho wípé tó ń kún àwọn ní ọwọ́,
wípé àwọn ó ṣeé ṣe àwọn máa jà àwọn máa tètè ṣe kíni ó máa tètè yá láti gba òmìnira ẹ̀. So bàbá ẹ jẹ́ kíni ẹ bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ bá wa dá sí Yorùbá nation yìí, ẹ má jẹ́ kí àwọn Fúlàní gbà wá tán. Bẹ́ẹ̀ ni o, ẹ má yẹ kó gbà wá tán nítorí pé wọ́n ti kó ogun wọn dé, wọ́n ti kó ogun dé, ogun ti ṣẹlẹ̀. Mo mọ̀ pé Ọ̀yọ́ state ló wà báyìí, tó bá kúrò ní Ọ̀yọ́ state wọ́n máa bọ́ sí Ọ̀ṣun state, ìyẹn ọ̀dọ̀ gọ́vnà Adeleke. Tó bá tún kúrò lọ́dọ̀ ní Ọ̀ṣun state wọ́n máa bọ́ sí Èkìtì, from Èkìtì wọ́n á tún lọ bọ́ sí Oǹdó, from Oǹdó wọ́n lọ bọ́ sí Èkó, láti Èkó wọ́n wọlé Kogi lọ, láti bẹ̀ wọ́n á gbàbẹ̀ wọ Kwara, títí tí wọ́n máa fi gba gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé a máa wá lajúlẹ̀ ni? Ṣé a máa wò ni? Ṣé a máa wò ni? Ṣé mọ̀ pé títí ìwòye àgbọ́ pé gómìnà kan tiẹ̀ jáde, pé kí gómìnà kan jáde, a ò rí kí èèyàn alágbára mìíràn kan tiẹ̀ dìde kó sọ pé yes báyìí ni ìdájọ́, tàbí pé wọ́n bóyá wọ́n sọ pé wọ́n ṣiṣẹ́ lé lórí, a ò gbọ́ kankan. Now ìgbà tí olóyè Adéyẹmọ bá wá dá sí sìn wọ́n máa sọ pé wọ́n ti ń yìn jù, wọ́n ti ń sá jù, wọ́n ti ń ṣe kinní kan jù. Ẹjọ́ ṣe bí òun lọ́lọ́run rán, ṣe bí òun ló dìde, òun ni ẹkún àwa ọmọ Yorùbá kálára tó dìde láti gbà wá. Ẹwọ́ ẹ̀yẹ ènìyàn mi, Yorùbá nation la fẹ́, ìjẹ òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ dákun ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation náà ni, no retreat no surrender. Ẹ jẹ́ ká sáré wo àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan tí àwọn ènìyàn sọ nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Good news, God bless Yoruba nation. Yoruba nation is the only solution. What we want in Yoruba land is true, total and complete freedom. It is well with Yoruba nation. Yes, ẹ káre, bẹ́ẹ̀ ni Yoruba nation la fẹ́, ìjà òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. I am happy to hear this news. Maybe the Yoruba governors will now agree to Yoruba nation as the way forward. Yes, tí gbogbo àwọn ọba yìí náà bá ń pawọ́pọ̀ fún wa, tí wọ́n bá wá tá a bá ń ṣe ìsọwọ́pọ̀, a máa gba òmìnira yìí tí ò ní sí pínpín, tí ò ní sí ìjà. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká tún wo àwọn àtẹ̀jíṣẹ́ kankan sí Yoruba nation no going back. Ọlọ́run jọ̀wọ́ gba ilẹ̀ wa fún wa o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ènìyàn mi, Yoruba nation must stand. Orí yín, Yoruba nation ni o, no retreat no surrender. Láìpẹ́ láì jìnnà, ẹ mú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, orí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, á mú gbogbo àwọn ajínigbé Fúlàní ní àṣẹ Èdùmàrè. Yes, ẹ̀yin ènìyàn mi, Yorùbá nation náà ni o, no retreat no surrender. Níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa wà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá nation ni. Sí àìkí ń ṣọ̀rẹ́ èrò káyọ̀, tó pẹ́ títí onílé àrẹ̀lé.